Ó kọ́lé orí òkè síta gbangba, àló kọ́lé orí òkè síta gbangba, ẹ̀ka ló lélẹ̀ wá wò ládùúgbò tí wọ́n ń wí, ẹ̀ka ló lélẹ̀ wá wò ládùúgbò tí wọ́n ń sọ. Ó kọ́lé orí òkè síta gbangba. Ẹ má jẹ́ kí n tàn yín, ìlú olókè bí òkè ò sí, kò sí ìlú náà tó lókè bí ìlú tí wọ́n ti bí mi lọ́mọ. Ẹ lọ o, ṣé dáadáa mo bá yín? Ẹ ti mọ̀ wípé tẹ́ ẹ bá tún ti rí mi báyìí ní gbogbo ọjọ́rú, á béèrè ìbéèrè, ẹ dáhùn, tẹ́ ẹ bá ti dáhùn, ẹ láǹfààní láti jẹ ẹ̀bùn ìpè igba náírà èyíkéyìí nẹ́tọ́ọ̀kì tí ẹ bá ń lò. Ìbéèrè wa ọ̀sẹ̀ yìí, àlọ́ o, mi ò gbóhùn yín o, ẹ ní àlọ́. Ọmọ ìyá mẹ́ta sùn, wọn ò fara kanra. Kí ni o? Ẹni tó bá ti mọ ìdáhùn àlọ́ àpamọ̀ yìí, ẹ dákun ẹ kọ sábàlá ìrísí. Ẹ rí i pé ti ọ̀sẹ̀ yìí ó rọ̀ gan, ẹ̀bùn ni ẹ gbọ́dọ̀ má gbà. Kódà gbogbo ẹ̀yin ọmọ akẹ́kọ̀ọ́ ló yẹ kẹ́ ẹ gbà. Wọ́n máa retí yín lábala ìrísí ìpàdé dìrọ̀lẹ́. Àwọn kẹ́yìn náà ni ọmọ wọn lókè ògùn, ọmọ wọn lókè.